tí àgbàlagbà bá rí wọ́n kàn ṣe fi pé wọn ò rí ṣùgbọ́n action speak louder than voice. Ẹ jọ̀wọ́ Ọlọ́run á ràn wá lọ́wọ́. James 3 verse 2. For we all stumble in many things, but if anyone does not stumble in words, he is a perfect man, able also to bridle the whole body. Indeed, yeah, that's it. Yorùbá version. Nínú ohun púpọ̀. Nínú ohun púpọ̀ ni gbogbo wa ń ṣe àṣìṣe. À ń ṣe àṣìṣe. Bí ẹnìkan kò bá ṣìṣe nínú ọ̀rọ̀. Nínú ọ̀rọ̀. Òun náà ni ẹni pípé. Òun náà ni ẹni pípé. Òun yóò sì lè kó gbogbo ara ní ìjánu. Ní ìjánu. Ohun tá a sì fi ń sọ̀rọ̀ yìí, òun náà sì ní ahọ́n wa yìí. Nígbà tá a bá mọ bí a ṣe lè kó ara wa ní ìjánu. Tí ọ̀rọ̀ wa jẹ́ ìwọ̀ntúnwọ̀nsì, Bíbélì ní ẹnikẹ́ni tí ò bá ti ṣiṣẹ́ nínú ọ̀rọ̀ tó ò bá ti fi tipa ọ̀rọ̀ mú olóhùn ló ṣe kí ni ó kọjá. A gbọ́dọ̀ kọ́ wọn ká jẹ́ kí ọ̀rọ̀ wọn kó jẹ́ ìwọ̀ntúnwọ̀nsì kí bí wọ́n ó ṣe lo ahọ́n wọn lórúkọ Jésù. Ahọ́n wa ò ní kó wa wọ iná o. Ṣùgbọ́n a gbọ́dọ̀ kíyèsí ohun tí Bíbélì sọ. Ẹnikẹ́ni tó bá kó ara rẹ̀ níjánu òun náà ni ẹni tó tọ́ tó péye. Lórúkọ Jésù Ọlọ́run á fún wa ní agbára àti kó ara wa ní ìjánu, pàápàá nígbà tí ènìyàn burúkú bá bẹ níwájú wa láti bọ̀rọ̀ wá wa ní ìdí. Wọ́n fẹ́ gbọ́ ohun tó fẹ́ sọ. They want to nail you by your words. They want to put words into your mouth. That is why you need the Holy Spirit to guide you when you are standing, when you are talking with people, so that you know what to talk at the right time and at the right place. May God help us in Jesus' name. Kí a tó máa béèrè fún ìbéèrè lórí àwọn tí a sáré sọ tán yìí, a ó rí i pé èyí tí a bẹ̀rẹ̀ láti àná òun náà ni a sáré parí. Ẹnikẹ́ni tó bá ní ìbéèrè kó ra máa kọ síbi kankan má bàa gbàgbé ká lè sáré lọ sórí ìpele tó tún tẹ̀lé. Ìpele tá a máa mú nísinsìnyí òun ni spiritual warfare. Spiritual warfare. Ìjagun ẹ̀mí. Ìjagun ẹ̀mí. Tábà wò á ó rí wípé nígbà tá a bá sọ pé jíjagun ìta ń sọ kìí ṣe gbígbé ọkọ́ tàbí ìbọn tàbí àdá. Ìbọn àti àdá àti ọkọ́ tiwa òun ni àwọn irinṣẹ́ ti Bíbélì àti àdúrà àti àwẹ̀. Òun ni àwa ń lò tá a fi ń ja ogun. Ogun tí ẹ̀mí ni. A máa kà láti mánú àti gbogbo wa ta ní lọ́wọ́ ká lè yànnàná ẹ̀ dáadáa kó lè yé wa. Brethren, you need to know your enemy, which is Satan, and his tactics, so that he will not turn you into a punching bag. For we wrestle not against flesh and blood, but against principalities, against power, against rules of darkness. Ó wà nínú Ephesians 6 verse 12 pé a ò já ìjà. Ẹ bá kà máa. Nítorí pé iṣẹ́ ẹ̀jẹ̀ àti ẹran ni àwọn bá jà ìjọba, ṣùgbọ́n àwọn ìjòyè, àwọn ọlọ́lá, àwọn aláṣẹ bí òkùnkùn ayé yìí àti àwọn ẹ̀mí búburú ní ojú ọ̀run. Ẹ ṣe máa. Àwọn tí a bá jà ìjàkadì ti ẹ̀mí, ó ní àwọn ẹ̀mí òkùnkùn. Àwọn ẹ̀mí òkùnkùn. Bí ẹnikẹ́ni bá sọ fún wa pé wàá rí, bí alágbára òkùnkùn kan bá wá síwájú wa tó tàka sí wa tàbí tó sọ pé òun ó ṣe ohun kan sí wa, a ò ní bàjà nípa jíjà títí ti ara, a ò ní di ẹ̀ṣẹ̀ tàbí ká sọ pé a fẹ́ lo agbára kan. Agbára wa ní tí a fi sọ fún wa ni pé ó wà nínú Kristi Jésù, ẹni tí a ti fi jẹ oyè. Bíbélì sọ fún wa pé àwọn tí ó gbà á gbọ́, àwọn ni a fi agbára fún láti jẹ ọmọ Ọlọ́run, àní àwọn náà tí ó gba orúkọ rẹ̀ gbọ́. Ohun àkọ́kọ́ ta gbọ́dọ̀ mọ̀ ni wípé ṣẹ́rẹ́ tí a fi àmì òróró ta lé lórí, ó di dandan irúfẹ́ ènìyàn bẹ́ẹ̀ ó ti gba agbára, ó ti di ẹni tó yẹ pé ó ti yàtọ̀. Agbára tó ní yìí òun ló fi lè dojú ìjà kọ Sátánì.
agbára tó ní yìí olófin lè sọ pé òun lè dúró kóun fi ọ̀rọ̀ Ọlọ́run kóun fi ṣẹ́gun. Therefore, brethren, we must surrender our life to Christ and put on the whole armor of God and stay away from sin. Stand therefore, having guarded your waist with truth, having put on the breastplate of righteousness, and having shod your feet with the preparation of the gospel of peace. Above all, taking the shield of faith, with which you will be able to quench all the fiery darts of the wicked one. And take the helmet of salvation and the sword of the Spirit, which is the word of God. For our weapon is not carnal, but mighty through God, to pull down strongholds and bring into captive every thought to the obedience of Christ. Kí ni à ń sọ fún wa níbí yìí? À ń fi yé wa nípa òtítọ́, ẹni tó jẹ́ olótìtọ́, ẹni tó ń sọ òtítọ́ tó wà nínú Kristi. Ó di dandan, ó lè dúró nínú òdodo kó ju aṣẹ́gun lọ. Torí pé òdodo tó dúró lé lórí, òtítọ́ tó ní, ó tó fún láti fi ju aṣẹ́gun lọ. Ẹni tí ó dúró nínú òtítọ́, ẹ ó rí wípé nígbà tí èṣù bá dojú ìjà kọ, torí wípé ẹni tí kìí sótìtọ́ ni, ohun ẹyọkọ tí èṣù ní láti fi gbé ṣubú ni irú ènìyàn tó ń gbọ́ fúnra rẹ̀ jẹ́. Èṣù akọ́dọ̀ pé ẹ bá máa dá lóhùn ìrọ́lọ́ ohun tó máa ń parọ́. Nígbà tá a bá dẹ̀ wo ìwé ẹ̀ tá a gbé yẹ̀wò tá a rí pé Ọlọ́run á wò pé nítòótọ́ kò dúró ní pípé níwájú o. Jésù kó tó lè di ẹni tó jẹ́ pé ó dúró, èṣù gan sá nígbà tó lo ọ̀rọ̀ Ọlọ́run tó fi sọ̀rọ̀, torí pé ó wà nínú òtítọ́ ni. Kì í ṣe pé ká sọ òtítọ́ nìkan, ṣùgbọ́n ká wà nínú ẹ̀, ká rìn nínú ẹ̀. Wọ́n ní ẹni tí a kò rí ẹ̀ṣẹ̀ kankan lọ́rùn rẹ̀, olódodo, olótìtọ́, ènìyàn tó jẹ́ olódodo. Àtàbátò síwájú sí, ó ní taking the shield of faith, ìgbàgbọ́. Ẹni tí ò ní ìgbàgbọ́ lè dúró níwájú Sátánì láti bá. Nígbà tí Jésù tó bá Sátánì tọ́jọ́ sọ, ẹni pé ó dá lójú tó sọ ni, ó gba Ọlọ́run gbọ́, ó gba bàbá tó ní tó ránṣẹ́, ó gbà á gbọ́, ó ní ìgbàgbọ́ pípépé bó ti wù kó rí, òun lòun á borí. Nínú ìgbàgbọ́ ni ọ̀rọ̀ Ọlọ́run ti jáde wá, ó sọ pé a ti kọ́ wípé ìwọ kò gbọdọ̀ ṣe báyìí dán Ọlọ́run ẹ̀wọ̀n. Tí o bá gba ọ̀rọ̀ Ọlọ́run gbọ́, tó o gba agbára Ọlọ́run gbọ́, bó ti wù kí ènìyàn kó jẹ́ pé ó lérí sí ẹni ó tàgà tàbí pé àwọn nǹkan kan fara hàn lójú oorun lójú àlá ni, ìwọ ẹni tí a ti ta òróró sí lórí, kí ni irú ẹ̀rù wo ló fẹ́ bá? Nígbà tó jẹ́ pé Bíbélì ti sọ fún wa pé má ṣe bẹ̀rù, a kà wípé 365 days ló sọ pé fear not, which means pé ọjọ́ kan ṣoṣo, ọjọ́ kọ̀ọ̀kan yíká gbogbo ọdún yípo ọdún, ó ní pé má bẹ̀rù. Ẹ bá jẹ́ ká sọ ìgbà tá àti ìtàwòrán tá àti ìyọ̀dé, torí pé láti mọ kí ni ìtumọ̀ mo wá joyè, mo dẹ̀ ti wá joyè àti ta òró lórí, mo ti gbá agbára ní, mo ti jẹ́ alágbára nínú Kristi àti pa agbára rẹ̀. Ó ti di ẹni tó jẹ́ pé ó lè lo ọ̀rọ̀ Ọlọ́run, ó lè lo òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ó lè dúró lórí òdodo láti fi sọ̀rọ̀. Kì í ṣe pé kó rí ayé kò sọ́dọ̀ dáàdì ẹ bá mi gbàdúrà, máa ti ta òró lé olórí, ó máa ti gbá agbára. O gbúdọ̀ lè ṣe kí ni? O gbúdọ̀ lè dúró kí wọn náà kó sọ pé a ti kọ́ bí Jésù ṣe sọ. Tàbá kà síwájú sí, ó ní and the sword of the Spirit, which is what? Kí ni sword of the Spirit wa? Ọ̀rọ̀ Ọlọ́run ni, the word of God. When you speak the word, ó di dandan. Jésù sọ ọ̀rọ̀ yẹn ni, ó ní a ti kọ́ wípé ìwọ kò gbúdọ̀ dán Olúwa Ọlọ́run rẹ wò. Èṣù ọ̀rọ̀ Ọlọ́run yẹn tí èṣù gbọ́, ẹ̀rí pé pẹ̀lú gbogbo tọ́jọ́ ń sọ, gbà tó débẹ̀ yẹn èṣù padà. Torí èṣù kan ó mọ ọ̀rọ̀ Ọlọ́run, ó ní kí bó ṣáà ti pàṣẹ fún àwọn, ó ní òun yóò pàṣẹ fún àwọn áńgẹ́lì rẹ̀ láti gbé ẹni ọwọ́ wọn kí ó má bàa fi ẹsẹ̀ rẹ̀ gún òkúta bẹ́ẹ̀ láti òkè kí ó bẹ́ sílẹ̀. Ṣùgbọ́n Jésù mọ̀ pé ìgbéraga ni, nígbà tó wá bẹ̀rẹ̀ sílẹ̀ kò fẹ́ dẹ́ṣẹ̀, torí pé kò gbúdọ̀ dẹ́ṣẹ̀, ó gbúdọ̀ wà ní pípé. Ó ní a ti kọ́ pé ìwọ kò gbúdọ̀ dán Ọlọ́run rẹ o. Ó kàńtà ẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run. Àwa
tí a fẹ́ jẹ oyè àwa tí a fẹ́ dúró níwájú Ọlọ́run ká ta ọkọ ta ọ̀rọ̀ ló sọ wa lórí nígbà tá a bá ti gbà á ó dúró ká mọ ọ̀rọ̀ Ọlọ́run ní tòótọ́ ká mọ̀ ọ́ dájú ṣáká láti lè lò ó láti lè fi jagun ká lè ju aṣẹ́gun lọ. tá a bá tẹ̀síwájú ẹ ká ka 2 Corinthians chapter 10 verses 3 to 5. nítorí pé bí àwa tilẹ̀ rìn ní ti ara Bẹ́ẹ̀. ṣùgbọ́n àwa kò jagun nípa ti ara Bẹ́ẹ̀. nítorí ìjà wa kì í ṣe ti ara Bẹ́ẹ̀. ṣùgbọ́n ó ní agbára nínú Ọlọ́run láti wó ibi gíga palẹ̀ àwa ń sọ gbogbo èrò kalẹ̀ àti gbogbo gíga tí ń gbé ara rẹ̀ ga sí ìmọ̀ Ọlọ́run àwa sì ń di gbogbo èrò ní ìgbèkùn wá sí ti ìtẹríba fún Kristi. Ẹ ṣe gan-an mà. Bí ó ti jẹ́ láti rí èkó tó ṣókí báyẹn lọ ọ̀rọ̀ Ọlọ́run àfi ń jagun ìgbàgbọ́ nínú Ọlọ́run tá à ń sìn òun ló fún wa ní ìṣẹ́gun ní dúró nínú òtítọ́ ó ní àwa ó sì mọ òtítọ́ òtítọ́ sì sọ wá ní òmìnira àwọn nǹkan tó mú wa ju aṣẹ́gun lọ nìyẹn bàbá ní ọ̀rọ̀ Ọlọ́run táwọn rìn nínú òtítọ́ táàdó lórí òdodo èṣù á máa lò ó òun ló fi lè borí ohun tóun fi lè borí nìyẹn tó bá ti rí pé ó wá síwájú wa ká gbàdúrà á gbàdúrà torí bí kóòtù ni Ọlọ́run ṣe máa ń ṣe ìdájọ́ a ní ọya ẹgbẹ́ kó bọ́ sí ọya ẹ jẹ́ ká àṣẹ́sì ò kí ni ìjà rí kankan nípa ẹ̀ tó lè sọ wọ́n bá nípa kò sí kankan púpọ̀ tàbí sọ pé kò olótìtọ́ ènìyàn ni ó dó nínú òtítọ́ ó rìn lódodo ó òtítọ́. ó ní ẹ dúró nítorí náà lẹ́yìn tí ẹ ti fi àmùrè òtítọ́ di ẹ̀gbẹ́ yín tí ẹ sì di ìgbàyà òdodo mọ́ra tí ẹ sì ti fi ìmúra ìrere àlàáfíà wọ ẹsẹ̀ yín ní bàtà lékè gbogbo rẹ̀ ẹ mú àpáta ìgbàgbọ́ nípa èyí tí ẹ̀yin ó lè máa fi paná gbogbo ọfà ẹni ibi. ṣe ti rí báyìí àwọn kan náà sọ ọ̀rọ̀ Ọlọ́run ni ẹ jẹ́ ká tẹ̀síwájú ibi tí ọkàn tún súnkàn ní ìbáwí àti bíborí ìdánwò ìṣòro bíborí ẹ̀. Brethren, count it all joy when you fall into various trials, knowing that testing of your faith produces patience, but let patience have its perfect work, so that you may be perfect and complete, lacking nothing. James chapter 1 verses 2 to 4. Blessed is the man who endures temptation, for when he has been approved, he will receive the crown of life which the Lord has promised to those who love him. 1 James 1 verse 12. Kí ni wọ́n ṣàlàyé fún wa níbẹ̀? Ta ni àbátúndọ́wò bí kò ṣe àwa? Ta la fẹ́ fi jọ? Jésù gan tá à ń tẹ̀lé, tá à ń pè é pé orúkọ ẹ̀ bá fi gbà wá là á dán wo. Tá bá lọ gbogbo àwọn ọmọ lẹ́yìn á rí pé ẹnìkọ̀ọ̀kan wọn ló la ìṣòro oríṣiríṣi kọjá. Ẹ̀dẹ̀ máa wo ìṣòro táwọn wò yìí gẹ́gẹ́ bí àwọn iléèwé ṣe wà ní ilé ẹ̀kọ́ tí wọ́n wà ní ẹ̀kọ́ kan àbí yàrá ẹ̀kọ́ kejì tàbí yàrá ìkẹ́kẹta á rí pé kí wọ́n tó lè di ẹ̀tẹ́ pé à ń gbéga lọ sí yàrá ètò tó jẹ́ kó wà lókè bí ọmọ tó wà ní primary 1 àbí ọmọ tó wà ní secondary ni tó wà ní asẹ́kù kó tó lè di ẹni tó tún ní ìtẹ̀síwájú lọ sí èyí tí ọkọ̀ súnkọ̀ á rí pé á ó dán wò wọ́n ní a ṣe kí ni wọ́n ṣe assessment wọ́n ṣe test nínú test náà fi mọ ǹjẹ́ ọmọ yìí ǹjẹ́ ó ka ẹ̀kọ́ ẹ̀ ó kà péye láti lè tẹ̀síwájú gẹ́gẹ́ bí ìbéèrè tí wọ́n béèrè ní àná tó sọ pé ǹjẹ́ àwọn tí wọ́n wà ní ipò báyìí ǹjẹ́ wọ́n pé ká ló ṣe pé kí ni wọ́n gbé wọn lọ síwájú bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni tí wọ́n àti sọ̀rọ̀ nípa ẹ̀bí yìí ṣùgbọ́n irú ìdánwò tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ ìdánwò wọ́n máa ń wáyé nígbà mìíràn pẹ̀pẹ́ ọlọ́run fúnra rẹ̀ afẹ́ wò pé ǹjẹ́ ẹni yìí ó
ó tó láti lò. Ǹjẹ́ ni èyí tó pé ibi tó lọ mú ẹni yẹn lọ, ibi tó fẹ́ gbé lọ, ibi tó yẹ pé ó láti la àwọn kọ̀ọ̀kan kọjá, ó lè kọ́ àwọn ẹ̀kọ́ kan. Lórí pé pàtó bá dé òkè yẹn, ẹ̀kọ́ tí ò kọ́ kò ní ní ìmọ̀ tó péye láti lè fi handle ẹ̀. Ẹ jẹ́ ká máa wo àwọn bàbá wa tí wọ́n máa ń jẹ́ olórí ìjọ. Tọ́pọ̀lọpọ̀ wọn bá tẹnu bọ̀rọ̀ láti máa sọ tí wọ́n là kọjá kó tó di olórí ìjọ. A rí pé Ọlọ́run fúnra rẹ̀ ló ti ṣe ètò ìrìn àjò yẹn. Ó dán wọn wò torí kó fẹ́ lò wọ́n lọ́jọ́ iwájú. Ó mú wọn gba ibi tó jẹ́ pé ó nípa. Ó mú wọn gba ibi tó jẹ́ pé ó lágbára. Ó mú wọn gba ibẹ̀ kọjá. Torí pé ó mú wọn lọ sí ibì kan. Ibi tó mú wọn lọ yẹn torí tí wọ́n bá débẹ̀. Ẹ rí pé àwọn ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn bàbá wa nígbà tó wà sáwọn lóde ibi tó wò kò láfiwé. Ṣùgbọ́n nígbà tí wọ́n gba Jésù ẹ rí pé torí pé a ti mú wọn gba ọ̀nà yẹn Ọlọ́run ti ṣe wọ́n rọ̀. Ọlọ́run ti sọ wọ́n ní jẹ́pẹ́ nígbà tó kọ́ bá bí lọ́wọ́ ẹ̀ ó bá jẹ́ nígbà tí ó ṣe fà bí ó jẹ́ pé nígbà tó bá mi ní ilé ìwò agbára Ọlọ́run a máa ń dán ẹ̀dáwò láti fi mú kí ni a rí pé lẹ́yìn ìdánwò ayọ̀ ló máa ń ṣẹlẹ̀ torí Bíbélì ní pé bí ẹ pẹ́ ní alẹ́ kan ayọ̀ pọ̀ lóòrọ̀. Ìgbà tí ẹkún wà yẹn àsìkò ẹkún yẹn ní àsìkò ìdánwò. Tani tó jẹ́ pé ẹkún lè sọ yàtọ̀ sí Jésù Jóòbù ẹni tó fi àyà rán ìṣòro. Àwọn ọ̀rẹ́ kọ́ pé Jésù tó jẹ Ọlọ́run tó jẹ pariwo kan yìí ó dọ́jọ́ kò jẹ́ ìyàwó kan lọ. Bẹ́ẹ̀ wo ti sóbi ìwọ́lù kọ́kọ́ máa kọ́kọ́ sí Ọlọ́run ni. Ìyàwó lọ àwọn ọ̀rẹ́ kọ́ síbẹ̀ ó fi àyà rán adánwò dẹni. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ la ṣe ń dán àwọn onígbàgbọ́ wò. Ní ìwọ̀n ìgbà tí a bá ti fi ó sí ẹgbẹ́ kan tí oyè kan ní sí ó ti gbàgbára. Máa retí pé ìjọba oríṣiríṣi lọ afẹ́dọ̀ rẹ̀ pé ló tí ẹ ti gbàgbára yìí tó tán. Ẹni náà máa wò ó èmi máa ń jẹ́ pé àbú pásítọ̀ ni kò ní ìṣòro ṣùgbọ́n gbàrà tó ta tó fi àwòrán yàn lórí báyìí wọ́n sọ di pásítọ̀ ibi tí wàhálà ti bẹ̀rẹ̀ yìí. Torí pé èṣù kò ní gbà ètò òsún ó mọ iṣẹ́ tó a fẹ́ lò ó fún ó mọ ibi tó ń lọ ó mọ ní àwùjọ ibi tó jẹ́ pé arákùnrin ìgbé pé àwọn dáràn tí èṣọ́ òrùlọ torí pé ẹni tó jẹ́ pé èèyàn gan tó jẹ́ takunjagan èèyàn gidi ni ìṣọ́ òru àwẹ̀ àtàdúrà ìtumọ̀ ìgbó òun dáràn tó èkó náà kò ní sùn ó máa dọdẹ máa gbé ṣubú máa wárùn máa ṣeré. Bíborí ìṣòro. Kò sí ìdánwò tó lè dé báyìí. Yes. Nígbà ṣe eré èyí tí ó mọ níwọ̀nba fún ènìyàn. Ṣùgbọ́n olódodo ni Ọlọ́run. Ẹni tí kì yóò jẹ́ ká dán yín wò ju bí ẹ̀yin ti lè gbà á. Ṣùgbọ́n tí yóò ṣe ọ̀nà àtiyọ pẹ̀lú nínú ìdánwò náà kí ẹ̀yin kí ó bá lè gbà á. Ẹ ṣe máa. Yeah, 1 Corinthians 10:30 òní wọ́n kà fún wa. Tá a bá tẹ̀síwájú, only for God is a merciful God, He will never allow any evil forces of darkness to harm you. In Jesus' name, amen. We, the anointed ones, must discipline ourselves, put ourselves under control, obey God, and resist the devil. A gbọ́dọ̀ gbọ́ ìbáwí. Nígbà táwọn fúnra wa bá bá ara wa wí, a ó lè ṣe kí ni? A lè dúró ní pípé. Kò sí bí ìṣòro náà ṣe lè ó ṣe lágbára tó. Torí pé a gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ọ̀rọ̀ Ọlọ́run tá a gbọ́ ó ti bá wa wí, ó ti kọ́ wa. A ò ṣẹ̀ṣẹ̀ máa fi wá jẹ oyè. Bẹ̀rẹ̀ láti aládùúrà lọ sí leader, evangelist. Ẹ rí i pé gàgà wa tó jẹ́ pé a ti di bí àti rìn jìnnà evangelist teacher tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dá bẹ̀rẹ̀ láti bí broda sí aládùúrà ẹ rí i pé irúfẹ́ àwọn èèyàn bẹ́ẹ̀ a ó rí i pé wọ́n ti mọ ọ̀rọ̀ Ọlọ́run wọ́n ti mọ ọ̀rọ̀ Ọlọ́run kì í ṣe pé àṣẹ fi ń kọ́ wọn. Bíbélì sọ pé ní ìgbà kan àwa wà ní èwe àwa máa wà ní èwe ṣùgbọ́n ní ìsinsìnyí àwa ṣe kí ni àwa ti kọ ìwà èwe sílẹ̀ a kì í ṣe broda tó ṣe wọnú chọ́ọ̀chì
tó jẹ́ aláṣọra tó dúró yẹn tó ṣẹ̀ṣẹ̀ fayé ẹ̀ fún Kristi àá ṣẹ̀ṣẹ̀ máa fi míìkì fún un. Ṣùgbọ́n ẹ tó jẹ́ pé ó ti di evangelist, ó ti di apostle, ó ti di senior apostle, ó ti di most, ó ti di special. Ẹni tó wà lókè ìbúgbò gbàgán kọ́ ni wòlíì gan ni a máa lọ bá pé ẹ wá gbàdúrà fún. Ṣé rí ẹni tí a ti fi àmì òró ta lórí tó jẹ́ apostle? Ó lè gbé ọwọ́ lé ìròyìn kó gbàdúrà fún kí ìyá ń ṣe. Torí Bíbélì sọ fún wa wípé ó ní ta ní ara rẹ̀ kò dá, ó ní kó tọ àwọn àgbààgbà lọ. Ó ní go to the elders. Kò ní kó bá lọ bá prophet. Which means agbára tí a fi fún wa nígbà tá a bá ti fi àmì òró wà lórí, a ní agbára láti ṣe kíni, láti fi lè jagun, láti fi lè borí ìṣòro, láti fi lè ṣe ohunkóhun. Má sọ̀rọ̀ lórí ìbáwí. Akọ́sàrí ka the last ká lè fi àyè sílẹ̀ fún ìbéèrè. You must be a trustworthy person whose yes is yes and no is no. Who keeps his tongue under control? For the Bible says, we will stumble in many things. And if anyone doesn't stumble in his word, he's a perfect man, able also to control his whole body. It is very important that you discipline yourself, because when your faith is tested or tempted, it will help you to remain firm. James 1 verse 12 to 15. Tabadeka loka, torí pé a fẹ́ tètè gba àwọn ènìyàn láàyè fún ìbéèrè. It's good to know that you already have the weapon, the atomic bomb, to face and break Satan and his principalities into pieces. The word of God is the sword of the Spirit and is powerful, sharper than two-edged sword, and can pierce into the enemy. Your faith is the shield to quench all fiery darts of the enemy. Prayer is your source of power to tackle the devil. Praying in the name of Jesus Christ will give you the spiritual power that whatsoever you loose or bind on earth shall be loosed or bind in heaven. Matthew 18, verse 18 to 19. For our Lord Jesus Christ says, if you abide in me and my words abide in you, you will ask whatever you desire and it shall be done for you. Last paragraph. Remember, the devil is roaming about seeking whom he may devour. So be vigilant and resist him. Be steadfast in your faith and he will run from you. 1 Peter 5, 8 to 10. Our Lord Jesus Christ was steadfast and resisted the devil in his experience with him. And the devil ran away. Our Lord Jesus Christ used the word of God and he defeated the evil one. Matthew 4, verse 1 to 1. We will all defeat the evil one in Jesus' name. Amen. Lákòótọ́ ara, gbogbo tá a ṣàlàyé lórí. To be disciplined, o láti tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run. Kí ni ọ̀rọ̀ Ọlọ́run wí? Ìwọ kò gbọdọ̀ ṣe lé, ìwọ kò gbọdọ̀ ṣe báyìí, ìwọ kò gbọdọ̀ ṣe tọ̀hún. Gbogbo ohun tó jẹ́ ọ̀rọ̀ Ọlọ́run, tá a bá dì í mú, tá a rìn ní pípé, tá a rìn ní ọ̀nà tí ó tọ́ ní iwájú Ọlọ́run. A ó rí wípé bó tilẹ̀ wù kí èṣù kò gbógun tó, nígbà táwa náà bá máa wọlé àdúrà, tá a bá máa lo ọ̀rọ̀ Ọlọ́run, tá a bá máa lo àwẹ̀ àti àdúrà pé a fi jagun. A ó rí wípé àdúrà wa kí ló máa ṣe? Àdúrà yẹn máa gbà. Kí ló fà á tí àdúrà kò kí ń gbà? A sọ fún ẹlòmíràn wò pé mo ti gbàdúrà ogun yóò ṣẹ. Mo gbàdúrà kíní yóò lọ. Kí ló ṣẹlẹ̀? Kí nìkan tó fà á? Ohun tó dé ni wípé yẹ ara rẹ wò. Ǹjẹ́ o wà nínú òtítọ́? Ǹjẹ́ o rìn ní pípé? Ǹjẹ́ o dúró lórí òdodo? Tó bá ti yẹ ara rẹ wò, wàá wò pé ó yẹ kí n check ara mi. Ó yẹ kí n wò pé àwọn kan wà tó yẹ pé kò tọ̀nà tí mò ń ṣe. Tó bá bá ara rẹ wí, tàbí tá a bá ọ wí, tó bá gba ìbáwí, tó rìn ní pípé, tí ó gbogbo tó ń ṣe tó tọ̀nà, ó di dandan. Tó bá wólẹ̀ tó bá gba àdúrà, ó di dandan. Àdúrà náà á ṣe ìtẹ́wọ́gbà. Àdúrà wa ni wípé bí Ọlọ́run bó ṣe ń fún wa ní oore ọ̀fẹ́ tí à ń láti oyè kan bọ́ sí oyè kan, tó sì fi ìmísí àti ìfàmìróyàn tó ń fi lé wa lórí, agbára èyí tá fi máa ṣẹ́gun, tá fi máa borí ogun, tá fi máa gbàdúrà tí ó fi máa gbà, Olúwa yóò fi fún gbogbo wa.
tàbá rí ẹnikẹ́ni tó ní ìbéèrè lórí gbogbo tá a ti sọ ètí àwọn arákùnrin wa sọ àti ètí àwa náà sọ tó kí ẹ jẹ́ ká mọ̀ tàbá rẹ̀ tó ní ìbéèrè. Mo kí ẹ̀yin màmá wa nínú Olúwa, mo kí ẹ̀yin bàbá wa nínú Olúwa, gẹ́gẹ́ bí àlàyé tí àwọn bàbá wa ṣe fún wa àti gẹ́gẹ́ bí àwa tí a ti gbọ́ ìdálẹ́kọ̀ọ́ yìí, ìbéèrè tèmi fẹ́ béèrè lọ́wọ́ àwọn màmá wa tó wà lápá ìsàlẹ̀ àtàwọn bàbá wa ni wípé ẹ rí i pé wọ́n ti ṣàlàyé fún wa gẹ́gẹ́ bí a ṣe lè sá fún bá ṣe lè ní discipline, ìbániwí, overcoming trial and ìdánwò. Wọ́n á fẹ́ béèrè wípé gẹ́gẹ́ bí àlàyé ohun tó ṣe fún wa, ǹjẹ́ a rí ẹni tí ó lè ṣàlàyé fún wa tó lè sọ fún wa are the keys to resist the temptation. Àwọn kọ́kọ́rọ́ kan wà tó jẹ́ pé tá a bá ní a lè gẹ́gẹ́ bí onígbàgbọ́ a lè fi sá fún ìdánwò. Ǹjẹ́ a rí ẹni tí ó lè dáhùn tó mọ tó lè sọ fún àwọn kọ́kọ́rọ́ yìí tó yẹ kí onígbàgbọ́ ní tó lè mú wa borí ìdánwò? Yes ma. hallelujah. Hallelujah. Gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run a gbọ́dọ̀ ní ẹ̀mí mímọ́, because láìsí ẹ̀mí mímọ́ òfò ni. Ẹ̀mí mímọ́ yẹn á wá máa tọ́ wa from there. Ìwé mímọ́ Ọ̀rọ̀ Ọlọ́run. Ọlọ́run is very very fertile fún ẹni tó bá mọ̀ pé ó ti gba Jésù ní Olúwa. Kò dẹ́ ṣe pé ká kà á nìkan, gbogbo tó bá wà nú ẹ̀ gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run tó ti ní ẹ̀mí mímọ́ o gbọ́dọ̀ máa fi ṣe ìwà, because a ṣe nínú Sunday school ìwà ní ẹ̀sìn. You don't have to ipò mi go o lè débẹ̀ kọ́ má béèrè pé kí ni religion yẹn, but your character, your behavior will prove you that you are a child of God. That's the second one on top. And another one ni pé irú ìpéjọpọ̀ Sunday school you have to be gay. Kò sí nǹkan tó lè dí onígbàgbọ́ lọ́wọ́. Sunday school èèyàn kọ́ ẹ̀kọ́ ní ibẹ̀ láti ń kọ́ ẹ̀kọ́. Ṣàǹgbọ́, so nǹkan tí mi lè sọ nìyẹn gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run tó fẹ́ resist from pé temptation ó máa wọ́n, you have to face it. Bí wọ́n ṣe sọ lẹ́ẹ̀kan at instantly tó bá ti jẹ́wọ́ pé o ti gba Jésù Olúwa, Sátánì máa máa lé ẹ, but you have to stand on your feet by praying, by fasting, by asking for the Holy Spirit, because láì ní ẹ̀mí mọ́ máa ń sọ kankan nínú Sunday school. You have to be there if possible 24/7. Àwọn kan ní kò lè possible. Èṣù olóòsì ni. So you have to be very careful as a child of God. Àmín. Thank you. Àwọn màmá wa sọ kókó mẹ́ta fún wa pé láti lè borí ìdánwò ẹ̀mí mímọ́, ọ̀rọ̀ Ọlọ́run, àti láti wà nínú ìpéjọpọ̀ àwọn ọmọ Ọlọ́run láti kẹ́kọ̀ọ́, pé àwọn ohun mẹ́ta yìí tá a bá ní ó di dandan fún wa láti borí ìdánwò. Ǹjẹ́ a tún rí àfikún from anywhere? Wọ́n fi màmá fi àwẹ̀ kún, yes. Àti ìwà wọ́n fi kún, yes ma. Hallelujah. A ní láti ní ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ìṣòro, and a ní láti lè gba ìbáwí, ká ní ìfaradà, ká dẹ̀ máa gba òfin, ká wà lábẹ́ òfin tí wọ́n bá fún wa, ká dúró lábẹ́ òfin, ká sì máa tẹríba fún òfin tí wọ́n fún wa, ká sì ní ìfaradà pẹ̀lú ẹ̀mí ìṣòro. Thank you ma. Àwọn bàbá náà tún fi kún pé ká máa gba ìbáwí, ká ní sùúrù, ká ní ìfaradà. Gbogbo àwọn wọ̀nyí ló lè mú wa borí ìdánwò. Bẹ́ẹ̀ láfikún látòkè bí kó tó di pé mo pàṣẹ. Àwọn méjì tí mo kàn fẹ́ fi kún ni wípé àdúrà. Then ṣe mọ̀ pé Jésù sọ, ó ti ẹ̀ka ọmọ ẹ̀ ó ní ẹ máa gbàdúrà kẹ́ ẹ má bàa bọ́ sínú ìdẹ́wò. Ó tún kọ́ wa nínú àdúrà Olúwa. Ó ní káwa kó má bàa ṣe kíni, ká má bàa bọ́ sínú ìdẹ́wò.
eléyìí tó tún ṣe kejì ẹ̀rù náà ni wípé gẹ́gẹ́ bí kìrìsìtẹ́nì ẹ jẹ́ ká máa rántí wípé kìrìsìtẹ́nì tó bá gba Jésù ní Olúwa gbọ́dọ̀ sá fún ẹ̀ṣẹ̀ nítorí pé gbogbo ìgbà tá a bá tún dẹ́ṣẹ̀ à ń ṣe kí ni a tún kàn án mọ́ igi lẹ́ẹ̀kejì ó tún kàn mọ́ igi lẹ́ẹ̀kejì a gbọ́dọ̀ sá fún ẹ̀ṣẹ̀ yẹn ká máa rántí wípé ẹnìkan san gbèsè yìí lórí igi gbogbo irúfẹ́ kúfẹ́ ẹ̀ṣẹ̀ a gbọ́dọ̀ sá fún. Hebrews 6:4. For it is impossible for those who were once enlightened and have tasted the heavenly gift and have become partakers of the Holy Spirit and have tasted the good word of God and the power of the age to come, if they fall away, to renew them again to repentance, since they crucify again for themselves the Son of God and put him to an open shame. Òun náà ni wọ́n kà fún wa yẹn níbo lẹ kà yín mọ̀. Hebrews 6:4. Hebrews 6:4. Ọlọ́run á ràn wá lọ́wọ́ láti fún wa ní agbára yìí láti lè borí ìdánwò nígbà tí èṣù bá dé. Ibi kan wà pàkà ó sọ pé resist the devil and it will flee from you. Oríṣiríṣi ọ̀nà la fi lè resist. Ìgbà míì wà tó yẹ pé ṣe rí temptation lè wà a lè wà nínú ìṣòro a lè rí oríṣiríṣi ìdánwò. Ọ̀rẹ́ ló máa ń fa ẹlòmíì gan tó yẹ kó máa mú kó fẹ́ kú nínú ìgbàgbọ́. Agbọ́n ni wọ́n dá sí i ó jẹmọ́ ẹ lọ síbì kan. Resist. When you stand, resist means stand on your feet. Be unshakable. Ìtí mo gbà. Shadrach, Meshach, and Abednego débi. Àwa o, bí Ọlọ́run ọ̀hún, ó gbà wá o, bí ó tilẹ̀ gbà wá, àwa kì yóò fi orí balẹ̀. Bí ó ti yẹ kí onígbàgbọ́ tó dá lójú pé Ọlọ́run tó ń sìn ní tòótọ́ àti lódodo, Ọlọ́run tó ń gbọ́, Ọlọ́run tó ń dáhùn ni. Wọ́n sọ mọ́rú Ọlọ́run tó ń sìn, kò sí ìṣòro tó dé bá ẹ̀dá. Stand on your feet. When you stand, èṣù ọgbọ́n ló ń wá tó bá ti mì ẹ́ jìbìjìbì torí pé a ní yí ó bá dàbí ó fúnra rẹ̀ kiri á lọ. Ṣùgbọ́n ó mọ̀ pé a ní ìfaradà. A dẹ̀ rí pé nínú táàkà ìfaradà is a very vital key. Ìfaradà lè fara rán nǹkan. Wọ́n ní at the end of the tunnel there will always be what? Light. And mo ka ìwé kan ó ní tough time do that, but tough people. Tough time, it doesn't last, but tough people do. Daniel 3:17. If that is the case, our God whom we serve is able to deliver us from the burning furnace. And if he will not deliver us from your hand, O king, but if not, let it be known to you, O king, that we will not serve your God, nor will we worship the God image which you have set up. Bàbá tó rí ẹ tó ní ìbéèrè tàbí àfikún torí ọjọ́ tí àròjọ mú. Yes sir. Ẹ jẹ́ wá fún wọn ní láti pè yín sáà afẹ́kọ́ fún yín ní microphone. Praise the Lord. Hallelujah. Ìbéèrè mi ni wípé láàrin àwùjọ báwo la ṣe mọ ọmọ Ọlọ́run? Ẹ tó bá fẹ́ sọ̀rọ̀ ẹ jẹ́ kó nawọ́ sókè. Torí mo rẹ́dí àti béèrè yìí dé ibi tí ó ti lápẹẹrẹ. So ẹni tó bá fẹ́ dá mi lóhùn kó múra. Yes? Àbíkẹ́ Adé. Ẹ máa bọ̀ níwájú kẹ́yìn ló microphone. Ẹ jẹ́ káwọn lo microphone ohun tèmi lẹ́yìn. Praise the Lord. Hallelujah. Ìhùwàsí. Ẹ jọ̀ọ́ kí la ń pè ní ìhùwàsí?
attitude wa bá a ṣe. attitude kọ́ ìhùwàsí àpẹẹrẹ ìhùwàsí mo fẹ́ mọ̀. ok ìṣe wa bá a ṣe ń bá àwọn ènìyàn interact bá a ṣe ń sọ̀rọ̀ sí èèyàn níta bá a ṣe ń bọ́mọlàkejì wa sọ̀rọ̀ pẹ̀lú ìtẹríba àti ọ̀wọ̀ tí a ní kàn bí wọ́n ṣe bá wa sọ nínú ẹ̀kọ́ tí wọ́n kọ́ wa pé àwọn ni ó lágbára jù nínú ẹ̀yà ara bí a ṣe lè bá àwọn èèyàn wa sọ̀rọ̀ níta tí wọ́n bá tiẹ̀ sọ nǹkan tó lè bí wa nínú tí a lè faradà tí a lè ní sùúrù láì ṣe pé wọ́n máa rí ìwà tí kò jọ tọmọ Ọlọ́run lára wa ká máa sọ òtítọ́. inú mi dùn ìhùwàsí la fi mọ ọmọ Ọlọ́run láwùjọ mo fẹ́ béèrè ta ni ọmọ Ọlọ́run níbí. ẹ jẹ́ ká káwọ́ wálẹ̀ bí ènìyàn bá tán rẹ̀ ìtàn tó ga jù nìyẹn bó o bá ń tàn ènìyàn ẹ̀tàn ni ṣùgbọ́n tó bá ti bẹ̀rẹ̀ sí tọ́ra ẹ̀ ìhùwàsí ènìyàn ó bẹ̀rẹ̀ ní inú ilé àdúrà mo máa ń sọ fún àwọn ọmọ tí mo bí nínú Christian to Christian bí Christian ẹgbẹ́ ẹ bá ṣẹ̀ tètè dáríjì náà kí àdúrà rẹ kó lè gòkè lọ sọ́run tí mo fi ń bọ́ àwọn ọmọ mi nìyẹn tẹ́bárí kékeré wọn bá ní láfẹ́ Christian must not tell lies and he must forgive láti kékeré nìyẹn. báwo la ṣe mọ ọmọ Ọlọ́run gbọ́dọ̀ ní àmì kan tí àwọn ènìyàn yóò máa pè ní where that is not God bless you where that is not done o lè fogún ọdún sìn tá ò ní kọ orúkọ ẹ sínú ìwé yìí. à ń sọ̀rọ̀ kárátà ẹ jẹ́ ń béèrè gbogbo àwa tó wà níbí ṣáà ní kárátà tí Ọlọ́run máa sáì. ẹ ní sùúrù dáhùn fún ara ẹni má dáhùn fẹ́ lómi. Títù 1:16 Yorùbá àti English ẹ̀ ni mo fẹ́. Títù 1:16. ó ní wọ́n jẹ́wọ́ pé wọ́n mọ Ọlọ́run. wọ́n jẹ́wọ́ pé wọ́n mọ Ọlọ́run. ṣùgbọ́n nípa iṣẹ́ wọn ṣẹ̀. nípa ìṣe wọn wọ́n ṣẹ̀. wọ́n jẹ́ ẹni ìríra. wọ́n jẹ́ ẹni ìríra sí Ọlọ́run fúnra rẹ̀ àti aláìgbọràn sí Ọlọ́run fúnra rẹ̀. àtẹni tí iṣẹ́ rere gbogbo àti gbogbo tí wọ́n kà kún iṣẹ́ rere gbogbo aláìníláárí ni. They profess to know God. They profess to know God. But in what? In what? They deny Him. They deny God. Inabnorable. They are inabnorable. Disobedient. They are disobedient. And disqualified for They every disqualify them from even the kingdom of heaven. Ó ní mo ṣe béèrè yìí. Ṣé sẹ́ráfù ni wá? Báwo ni àwọn sẹ́ráfù ìgbàanì ti ń ṣe? Kí ló dé tí sẹ́ráfù tó fi di òní tí èmi àti ẹ wà nínú rẹ̀? Àwọn bàbá wa dáríjì ara wọn. Àwọn ìyá wa foríjì ara wọn. Ìtorí ẹ̀ la ṣe ní ìdùnnú. Ẹ ṣé. Thank you, sir. Okay, sir. I'm going to stand on the existing protocol, that is on the leaders' summit. Inú mi dùn fún ohun tí leaders sọ. Ilé ìkẹ́kọ̀ọ́ máa mú wa wá sí orí ìpàtàkì tàbí gbọ́dọ̀ ṣe ilé ẹ̀ka ṣe. Tó bá jẹ́ lórí pedestal ẹni kò sí ẹnikẹ́ni tó máa rí ọ̀rọ̀. Ṣùgbọ́n kí mo fẹ́ fà lẹ́yìn níbi à ń sọ ìwà sísí ara àti pé wọ́n jẹ́wọ́ pé wọ́n mọ náà ṣùgbọ́n wọn kò mọ̀ tàbí ẹ̀kọ́ kọ́ wọn tán wà ní àyè olórí wà bẹ́ẹ̀
àìlèjọ wà mẹ́ láti lè gbé ìṣọ̀gbé aṣọ tó tọ́. Ẹni fẹ́ ṣiṣẹ́ nínú ìjọ, ó gbọ́dọ̀ pípò kẹ́lí lè ṣiṣẹ́. There are 3 basic steps of faith that are acceptable in Christian doctrine of life. Does every church worker or church worker understand the necessity of salvation first as the pedestal on which he should start his Christian ministry or Christian work? Does he understand what sanctification is? What is the role of Holy Ghost baptism? Is when those 3 things are established, yes, you can raise your hands and say, I am a child. A quick one. Now, the role of a leader or apostles and most and special, they are there in the Christendom. But how many of us are following it? People come to church. We say, stop this. The next thing, I will not come to church again. Who is at fault? Èèyàn méjì ń jà ní ó tó. Ẹnìkan sọ pé bí bàbá òun tó ọ̀run sọ̀kalẹ̀ wọn ò ní gbọ́. Ayé wà ní Egypt. Olórí ti ṣe tiẹ̀ by saying stop. Ọmọ ìjọ tó sọ pé no kò ṣe tiẹ̀ rárá. Ìsìn tá a bá fẹ́ kọ́ ẹ̀kọ́ ẹ jẹ́ ká kó yé ìjọba ọ̀run la sáré. Lónìí bàbá tó jẹ́ olórí gbogbo wòlíì ó kọjá lọ sọ́run. Iṣẹ́ ẹ̀ ti ṣe kí ni? Bíbélì ẹni sọ. A fi fún ènìyàn láti kú lẹ́ẹ̀kan ṣoṣo. Lẹ́yìn rẹ̀ ìdájọ́. Mo bẹ̀rù nǹkan kan níwájú Ọlọ́run. Gbogbo iṣẹ́ mi ni màá dúró níwájú rẹ̀ sọ. And that is why tí mi ò fi ń ta sí owó church. Mo mọ ìwọ̀n ara mi, mo mọ ibi tí mo dé. But some of us, we are coming to church. Ṣé rí ìwà tó yẹ ká ní kí wọ́n fi lè tọ́ka wa? Mo sọ fún ẹnìkan, Ọlọ́run kò ní ṣe ohunkóhun láì béèrè lọ́wọ́ olórí tó bá wà ńbẹ̀. I want to do this for this man. Should I do it? Mo ní ẹ̀tọ́ àti sọ fọ́lọ́run pé má ṣe. Ó àbí òsínú báyìí. Ẹ jẹ́ kí ẹ sára. Mo fẹ́ gùn ní orí ìbéèrè àlà wípé wẹ́ kí ẹ̀mí mímọ́ tó bá ti sí ẹ. O gbọ́dọ̀ kí lórúkọ nínú ẹ̀mí mímọ́. Ẹ̀mí mímọ́ láti yẹ ẹ́ sọ́tọ̀. O gbọ́dọ̀ mọ fúnra ara ẹ sá fún àwọn nǹkan kan. Ẹ̀ẹ̀kejì bí rẹ̀, àwọn nǹkan kan tó ń ṣe tẹ́lẹ̀ o ò ní lè ṣe mọ́. Kì í ṣe pé agbára ẹ orí ọ̀fẹ́ tó ń bẹ nínú ẹ̀mí mímọ́ ni. Bọ́tí pé ó ń bọ̀ là ń lọ. O jẹ́wọ́ pé o mọ Ọlọ́run. Ẹ̀kọ́ ta kọ́ ẹ ò bá. Ìwà àti ìṣe rẹ̀ sẹ́ níwájú ìdè. O sẹ́ níwájú Ọlọ́run. Mo wàásù kan ní Nàìjíríà. Mo ní ìwọ ọkọ tó dìde tó yọ bẹ́lẹ̀tì tó fi lu ìyàwó rẹ̀. Ìwà rẹ̀ bàjẹ́ níwájú ìdè. Ó bàjẹ́ níwájú ìdè. Ìwọ ìyàwó tó lọ́ọ̀kì aṣọ ọkọ ẹ̀. Ìrìn ayé ẹ̀ ló lọ. Tí a bá fẹ́ mọ òtítọ́, ẹ jẹ́ ká mọ òtítọ́. Ṣé rí àsìkò tó à ń lọ, à ń gbé ìgbésẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ni yóò jẹ oyè, yóò jẹ́ sí ìdálẹ́. Ẹlòmíì yóò sì jẹ́ ẹ̀mí mímọ́ yóò wá ṣiṣẹ́. Lẹ́yìn ìgbà tí Pétérù kúrò létí odò, nígbà tí a sọ pé tẹ̀lé mi, èmi yóò sọ ẹ́ di apẹja yìí lẹ́mí tó wà ní. Bàbá wa àti Ọlọ́run wa, Olúwa Ọlọ́run àwọn Ọlọ́run, adúgbò aláyà ìlógo, agbéga ṣe lọ́ba nítorí ẹ̀yìn Ọlọ́run fún orí ọ̀fẹ́ ọ̀rọ̀ yìí, Ọlọ́run gbọ́ ọpẹ́ wa. Orúkọ Jésù olú ẹgbẹ́ yìí wá, àbíbí àṣekọ́ ọ̀rọ̀ yìí aláìlẹ̀ lónìí, ẹ̀mí mẹ́rin atúmọ̀ ara yín fún ẹlẹ́dà, ẹ̀mí tá a fi gbọ́, èyí tá a sì fi ṣe ìwà wò, èyí tí ó fi mọ̀ ní òwà tí ṣe Ọlọ́run gbé wọ̀ wá. Lóògùn gbogbo àwọn àfọ̀pá àti ìlú fún yín. Ọlọ́run ní ilé ológun má jáde ní ìtànù. Àwọn èèyàn máa gbé yá. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Ó san sí iye èyí lọ́wọ́ lóko. Jésù fẹ́ bá
ẹlẹ́ṣẹ̀. Jésù fẹ́ fẹ́ ẹlẹ́ṣẹ̀. Àtàwọn tí ń yà fara.